psalm 143 orin dáfídì orí kẹtàlélógóje. olúwa gbọ́ àdúrà mi, fi etí sí ẹ̀bẹ̀ mi. Nínú òtítọ́ rẹ dá mi lóhùn àti nínú òdodo rẹ, kí o má sì bá ọmọ ọ̀dọ̀ rẹ ṣe ẹjọ́. Nítorí tí kò sí ẹni tí ó wà láyé tí a ó dá láre níwájú rẹ. Nítorí tí ọ̀tá ti ṣe inúnibíni sí ọkàn mi, ó ti lu ẹ̀mí mi bolẹ̀, ó ti mú mi jókòó ní òkùnkùn bí àwọn tí ó ti kú pẹ́. Nítorí náà ni ẹ̀mí mi ṣe rẹ̀wẹ̀sì nínú mi, òfófó ọkàn mi nínú mi. Èmi rántí ọjọ́ àtijọ́, èmi ṣe àṣàrò iṣẹ́ rẹ gbogbo. Èmi ronú iṣẹ́ ọwọ́ rẹ. Èmi na ọwọ́ mi sí ọ, òǹgbẹ rẹ sì ń gbẹ ọkàn mi bí ilẹ̀ gbígbẹ. Olúwa, dá mi lóhùn nísinsìnyí, ó rẹ ẹ̀mí mi tán. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi, kí èmi kí ó má bàa dàbí àwọn tí ó lọ sínú ihò. Mú mi gbọ́ ìṣeun ìfẹ́ rẹ ní òwúrọ̀, nítorí ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Mú mi mọ ọ̀nà tí èmi ìbá máa tọ̀, nítorí mo gbé ọkàn mi sókè sí ọ. Olúwa, gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi, ọ̀dọ̀ rẹ ni mo sápamọ́ sí. Kọ́ mi láti ṣe ohun tí ó wù ọ́, nítorí ìwọ ni Ọlọ́run mi. Jẹ́ kí ẹ̀mí rẹ dídára kí ó fà mí lọ ní ilẹ̀ tí ó tẹ́jú. Olúwa, sọ mí di ààyè nítorí orúkọ rẹ. Nínú òdodo rẹ mú ọkàn mi jáde nínú ìṣẹ́, àti nínú àánú rẹ ké àwọn ọ̀tá mi kúrò, kí o sì run gbogbo àwọn tí ń ni ọkàn mi lára. Nítorí pé ìránṣẹ́ rẹ ni èmi ṣe. Àmín.